àti kó wá ṣòfò rárá torí pé ọjọ́ ti ń lọ. Sílé dárúkọ wọn nípọ̀pọ̀ èjèèjì. Bàbá wa Ọláyẹni, mo kí yín káàbọ̀ sí ààrẹ yìí. Ẹ dákun àwọn ṣáà tí bá ti ń pèwọ́, ẹ máa mú ọ lọ sórí High Table ẹjọ́. Bàbá wa Ọláyẹni, ẹ bá mi fún ọ ní àtẹ̀wọ́ tó rinlẹ̀ bí mo ṣe. Personalities tí wọ́n wà ń bí àti gbogbo àwa yòókù tá a wà ń bí náà tá a jẹ́ èèyàn tó ní kìmí láwùjọ. Mo kí wa káàbọ̀ sí ètò ìrónilágbára eléyìí tí a là kalẹ̀ látọ̀dọ̀ bàbá wa tí wọ́n jẹ́ ìyálóde of Ijebuland, the fourth ìyálóde of Ijebuland. Àmọ́ tísà rẹ̀ tó làmìlaka tó milẹ̀ títì ju tàwọn eléyìí tí wọ́n ti ṣe tẹ́lẹ̀ lọ. Bẹ́ ẹ bá wo apá àlàáfíà mi ń bí, ẹ rí àwọn ohun èlò lóríṣiríṣi, ẹ̀rọ ìlọ́ta ńbẹ ńbẹ, dráyà náà wà ńbẹ, maṣíìnì ìránṣọ wà ńbẹ, ibẹ̀ kọ́ la ṣe ń lọ láàárọ̀ yìí. Àmọ́ kí nìdí tá a fi gbé ètò yìí kalẹ̀? Bàbá tí mò ń kí yìí, ògbóǹtagí ni wọ́n, agbẹnukáká ni wọ́n. Bí bá pè wọ́n ní oníròyìn, n ò jayọ̀ lẹ́yìn tó rinlẹ̀ fún wọn.
tán mi má jòwó pẹ́ rárá kí n tó máa dárúkọ àwọn yòókù. Gẹ́gẹ́ bí àlàkalẹ̀ ètò tí ó wà ń bí lónìí, ẹnáwó síbi ẹni tèmi ádìrẹ péré láyé. Bó o bá pa àtẹwọ́ méjì, wàá lu ọdún méjì láyé. Bó o bá pa àtẹwọ́ mẹ́ta, wàá lu ọdún mẹ́ta láyé. Páyé àtẹwọ́ ọdún tó fẹ́ lò jẹ́ gbọ́. Pẹ̀lú pé bí a ṣe pé Nàìjíríà kò sí nǹkan kan bẹ̀ yé, àwọn èèyàn ò tún fẹ́ kú. Ẹ mọ jù sáyé. Àtẹwọ́ tẹ pa ti tó, mo rí màmá kan. Ìṣẹ́jú méjì ẹ kàn fún mi, màá padà wá, á sì bẹ̀rẹ̀ ètò ọ̀wọ́. Mo ti tó àti ní. Olatunde Oladujoye, the chairman of Ogun State Television. Sir, you are most welcome. Mo fẹ́ kẹ́ ẹ wà lórí high table. Ẹ kìlọ̀ la mo mọ̀ pé bọ́lọ̀ ń ṣe dá yín nìyẹn, ṣùgbọ́n bí o ti ẹ̀ ju ìṣẹ́jú márùn-ún àbí mẹ́wàá ẹ ti fi wà lórí high table kẹ́ ẹ tún padà síbi tẹ́. Alága fún ètò yìí, bàbá wa dáadáa ni wọ́n ọba alayé sì ni wọ́n pẹ̀lú. Bàbá ń darúkọ àwọn ọba alayé ní Akilẹ̀ Ìjẹ̀bú nílẹ̀ Yorùbá àti lórílẹ̀-èdè Nàìjíríà. Tí wọ́n jí atọ́ba tẹ́lẹ̀ kí wọ́n tó jọba. Ọ̀kan ni ti bàbá. His Royal Highness Kábíyèsí. Fún ẹni standing ovation ẹ dákun. Ẹjẹ́ àdìde lórí ẹsẹ̀ wa láti yẹ wọn sí. Bẹ́ẹ̀ ni Kábíyèsí kẹ́ẹ̀pẹ́ bí mọ́pẹ́ tí fẹ́ kẹ́ẹ̀ tutù láwọ̀ bí àdàbà kẹ́ẹ̀ wá dájú máa pé òògùn omi bí ewé rere. Ìgbà ọdún ọdún kan ni òjòjò ìṣòro kó má lè lẹ́jà kókó kó má ìlara yóò mọ̀lẹ̀. Ó ṣe wù mí, ó wù mí kí Kábíyèsí ó wà láàárín. Wọn ò mọ̀ bóyá ni rọ́pọ̀ yìí dá. Kábíyèsí, mo fẹ́ kí ó kó àwọn màmá sẹ́gbẹ̀ẹ́ báyìí, kí ó kó àwọn màmá sẹ́gbẹ̀ẹ́ báyìí. Kí Kábíyèsí wa máa milẹ̀ pẹ̀ nínú ọlá. Tọ́ báwo yòókù bá ti ṣe ń dé? Bàbá wa Chief M Abiodun Ambalé ẹbá mi máa mú ọ̀pọ̀ lórí high table. Bàbá wa Chairman Ìjẹ̀kú òde Council of Olórítù. Bàbá wa M Abiodun Ambalé. Màmá wa ọ̀tún ìyálóde, màmá wa olórí Banjo, wọ́n ti wà lẹ́gbẹ̀ẹ́ màmá, yóò mú sọ ọkọ̀ mà. Bákan náà ni màmá wa Chief Mrs. BC Owódìbẹ̀, òsì ìyálóde, ẹ bá mi kí màmá náà káàbọ̀. Having said that, Yorùbá bọ̀, ẹ bá bínú bàbá mo fẹ́. All the way from Dublin. Thank you for taking good care of your mom. Thanks for being with her at all times. We're standing ovation for the celebrant. The yellow day of Ijebuland. Chief Mrs. Olabisi Osunboko. Ìyálóde ọ̀fìn Jẹ́fọ́lá, sọ́ọ̀tù ó tẹ́ ẹgbẹ́ lọ́sàá sósì. Ó fẹ́ ẹni má tí ì sí irú ìgbésẹ̀ tó lápapì tó yìí láti pàṣẹ láti ń jẹ oyè ìyálóde ní Akilẹ̀ Ìjẹ̀bú. Màmá yìí ó yẹ ká celebrate wọn specially. Màmá ó yẹ kí ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kí màmá jó dáadáa. It calls for celebration. Màmá tí wọ́n fi ìtàn lélẹ̀. Màmá tí wọ́n la ipa. Màmá tó ṣe pé kékeré ewúrẹ́. Màmá lu ọdún wa.
wọ́n sì rí pé yẹ káwọn ó rú àwọn èèyàn lágbára. We really appreciate you. This wonderful achievement. It's a milestone. Mama Otu ati Ose ati ọmọ mama wọ́n kí kábíyèsí dàkúrèwé ti ìdọ́wà adébọyà àtẹ́bà sọ̀tọ̀ láìjẹ́bọ̀ the celebration we rejoice with you. We celebrate you. We appreciate you. You're wonderful. You left for yourself. You not so much for a devil. You not so much for the entire Oshibobu family. And of course, Nigeria at last. Yes. Bàbá wa olórí gbogbo díngí ọ̀túnba àwọn náà ni ọmọ ẹlẹ́dẹ̀ yìí. Bàbá wa bàbá wa olórogbó kókò. Bàbá wa olórogbó kókò. Bẹ́ẹ̀ni olórogbó. Bàbá wa olórogbó kókò wọ́n ti dé sàárín wa yìí. Erin ò gbọ́dọ̀ wọ igbó kẹ́ ẹ mọ̀. Bàbá wa olórogbó kókò ẹ káàbọ̀ sáàrin yìí. So thank you very much for coming. Having said that, ẹ bá pé kinní yẹn wálẹ̀ díẹ̀. Bàbá wa ẹ kábíyèsí dàkúrèwé of ìdọ́wà. Baba is going to be the chairman for today's occasion. Ẹ dákun torí Ọlọ́run mo fẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa nígbà tí màá máa. Praise the living Jesus. The Lord is good all the time. Olúwa tó pọ̀ nípa àti agbára gbogbo ìdílé Jésè. Ọlọ́run mi àṣekan mágùn gbanigbani tá à ń sáyá. Ọlọ́run tó ń wọ mímọ́ tó ń jẹ mímọ́ tó ń sọ mímọ́ tó fi mọ bóra bí aṣọ. Akìkì tán, ayìnyìn tán, akaìkà tán, olórúkọ rẹpẹtẹ. Ọba tá a pè nílé tó ń dáhùn lájò. Ọba tá a pè lájò tó ń dáhùn nílé. A dúpẹ́ ibi tẹ́ ti bẹ̀rẹ̀. A dúpẹ́ ibi tẹ́ bá dé. Nínú oṣù méjìlá ẹ ti mú wa lo mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ já nínú ẹ̀. A ọlọ́run ìdáná a máa dúpẹ́ lọ́wọ́ yín o. Wípé wọn ò gbógun ọmọ káyín mọ́lé. Nínú oṣù ayọ̀ ọlọ́run a máa bá yín gbé. Nínú ènìyàn lọ lórúkọ Jésù yóò ṣẹlẹ̀ nínú ayé yín. Màmá àti gbogbo àwọn ìyálóde lọ́tún lọ́sẹ̀ ọlọ́run ìdáná olúwa kó dì wọ́n mú. Àgbàdúrà fún kábíyèsí, àgbàdúrà fún olórí ogun, àgbàdúrà fún olórí tá a wà níbí lọ́jọ́ ní wípé ojú wa pé ẹsẹ̀ wa pèlè. Adá ọjọ́ òní ọjọ́ náà kò láfíà. Ohun tí mo ní bẹ́ mo ní ṣe ọlọ́run ò jẹ́ kó ṣẹlẹ̀. Màmá wa wà láyé, wọ́n wà láàyè, wọ́n wà láàyè ara wọn bábá ògo ní forúkọ mímọ́ yín. Olúwa ẹ̀ tẹ́wọ́gbọ́ ọ̀pẹ wa. Tábá ní káka orí ọlọ́run nínú ayé wa, ilẹ̀ máa ṣú, ilẹ̀ máa mọ́. Ìbálẹ̀ tá a mú wá olúwa ẹ̀ tẹ́wọ́gbà lọ́wọ́ wa. Àdágógó ògo padà. Àdágógó ògo padà. Àdágógó ògo padà. Sórí wa. Ìjọba àti wa rárá kábíyèsí ọba wa. Ọba wa ò nínú rè kábíyèsí kábíyèsí aráyé dájé. Ẹ jẹ́ gbadúgbọ̀ ká ṣe kábíyèsí o fún bàbá wa kábíyèsí ọ̀gbá pa. Everything that is going on here will revolve on you because you have Odela Ewubo Saru Boro Jebu Asepepepe. Well, the next person on my left
a fine looking man. Ọlá yẹ ni wọ́n tó bọ̀ ẹ̀ṣẹ́ ẹ̀kọ́ rẹ̀. Ẹ bá rí báyìí, ẹ yẹ ẹ̀tọ́ sí ọ̀dà ṣe bí ilé. Well, my old brother is there. You know herself very well in Lagos. The chairman of Council of Lotus. Ó yà ní ẹrọ ọmọ yẹn láti orúkọ ẹgbẹ́ náà. Ìmọ̀ fún Abiodun Ayinbi, ìdọ́sí mọ̀ tàbí ẹ̀mí. Mo rí pé àwọn olórí wọ́n dé kọ̀ọ̀kan. We cannot but miss the olórís in this type of church. Torí ẹni tó ń ṣe nǹkan lè ní. Mother of all mothers ni wọ́n. Mo fi àkókò yìí ké ọ̀tún wọn olú kí ó sì. Iná ti ń pè adìo mẹ́ta ìlú ọmọ ẹnu. Ọwọ́ yẹn ni sọ yẹn ò kí ta wà lórí ọkùnrin dídí àrò ọmọbìnrin lórí àrò. Well, like we all know, Chief Mrs. Ochibogo, she is still a immature, I think. Yes. And Iyalode of Ijebuland, all the two combined. Mọ́tẹ́rù ẹgbẹ́ òwò ẹ̀ náà ni mọ́tẹ́rù ẹgbẹ́. Ó jẹ́ ìjótọ́jú bí ilé-ẹ̀kọ́ yẹn. Very fascinating dance and very alluring. Bọ́ra olóyìnbó. We wish you every success in life. Now, what I want to be, you pray. All will not come up here, who pray or look on. Tell me about your life, ma'am, or do you? The leadership of women in Ijebuland. And there is no shred of doubt that she merits it. Oh, no, I will look around, but you can only she, at least to commemorate this very beautiful conferment of very important shiftings on her. Ọláwọ́n rò wípé ó yẹ káwọn ran àwọn tó kù lẹ́yìn tó ń bọ̀ wọ́n ràn án lọ́wọ́ àwọn tó kù díẹ̀ káàtó fún wọ́n ràn án lọ́wọ́. Mo rò pé wọ́n gba ìlú yìí. Tẹ bá wo ọwọ́ iwájú yín ẹ̀yin dẹ́ jókòó tẹ fèsì wa. Àwọn pápá fèsì kan tó wà nílẹ̀ ńbẹ́ ilẹ̀wẹ̀ díẹ̀ o tó ìṣolóṣèlú ilẹ̀wẹ̀ o. I don't know how much she had withdrawn from her account in the bank to buy all these very beautiful home instruments. For example, there were no area or machines. To get the, whether you are a man or you are a woman, they can upgrade the machines to their own advantage. Àwọn náà ti rò ó, mo dẹ̀ rò pé wọ́n ní káńsù kan tó ń bá wọn rò ó. Wípé kí làwọn lè fi ṣe empowerment fáwọn èèyàn tó lè mú owó tó da wá fún wọn. Torí you cannot believe wípé ẹni bá máa rán irú aṣọ táwa gbé sọ́rùn yìí. Tọ́ tẹ sí ló ṣe broidery fún ẹ̀. Tílọ̀ gba $25,000 lọ́wọ́ ẹ̀ o. Obìnrin jọ kan ìlú mìíràn aṣọ kó ọpá pa ń jáde ní ìgbàdàn. Àwọn oníbàbá oníkejì bẹ́ẹ̀ oní iṣẹ́ pọ̀ bẹ́ẹ̀. Yóò ṣe wọ́n rò ó dáadáa wọ́n bá wọn wò ó. Wípé ẹni náà bá gbé kan fún rẹ̀ ìyá kọ́lé. Yóò dẹ lè rí ilé ẹ̀gbìn chief rà kó má bọ́ ńlọ wà. Akọ́lé. Tẹ́bá tó wo iwájú yín náà, ẹ̀rí kíní táwọn obìnrin mi ti fàtọ̀. Wọ́n fi ń ṣe irun rí. You see, when you see a lady with very shabby and unkempt hair, I don't think any man will call her.
And you can see the baby of ladies here, who are more or less our usher here today. Look at their heads. Well bleached, clean, kept. That is what that thing is going to be doing. So, one who will end up, who will be lawyer in conjure for grand's daughter. Me, who will she be? He won't let her know. Ah, if I back, who will not go, he will not by the way. Who will have been to 7,000? Ni only you. Well, you know, he be one who got that. And my big knee, he can only put it to do bad me, Nuarale, Pogolora, Marwa could be my higher family, who did it here? So, one would have that one to shake me. And now, when you come to the other side of it, error, we see what they are doing. Alwata, Alwuki, Alplen, there are so many things. And in back who Loro Ile, nobody are one very young. Because Guru and Mama Matawa, all Loro, don't be grind in religion alone. But time has changed. I know who is a lot of money invested in these household utensils, or what do we call it, machines. Well, I don't know which other gifts are there, but to mention a few, I think I want to be brief. Aha! Wale, no one ever be see Gary Tirae, or I want far. You be, I want to get me for the new or for more. Kusala baro, won roti yino, won ni awonye, won ma fun won ni evilo. Ejo, however little, however small, ni evilo ni eje, ejo elu dada o, elu dada. I don't know how much it's going to be, but I can assure you that what the donor or yes is going to give out is going to be less than don't let me say what I cannot verify. So but you can be rest assured that she has come with something reasonable for the widows. Thank you all. They have not mentioned widowers. I'm worried about my body too much. Widowers, or condoms, the Mia woman, one summer away, woman, she was it. Was it? Why she did anything? Go up and read. Never mind, I like my mother aware. Can we get my son? But widower life, she lived. Oh no, no, I'm not bad food. I'm not bad. Well, coming back to Chief Mrs. Olabisi Ojimobi, I think you have done creditably well in the sense that you are gifted and you don't want to leave that gift to yourself or to your immediate family. You are extending the thing to other Nigerians, irrespective of where they come from. Because in a public place like this, you cannot come from one state. You will see them from coming from all states. So we need to thank you immensely for this type of gesture, because not many people will think about it. You can afford to go and invest your money on a flat building, get my feeling higher. But you thought otherwise that why should it be me alone? You now decided to extend this God-given gift to you, to other less privileged people within our own vicinity here.
May Allah continue to bless you. Amen. Well, Eyra Wate Wambi, Lokori Lukeri, Ejo, Mboti, Mami Washeyi, Eyino, Egwiru Lokon Rai, Lati Mashiwe, Die, Die, Ladupu, Ni Tung, Keba Limari, Oryo Longpa, Woba, Eyino Sheyi, and you know, are you, when you look at them, three of them, look at, they are very beautiful green dress, topped with green top. And look at the person donated with it. They will give them a lot of his place to gold. So, and nobody gave a good and okay, oh no, leave your lunch, oh no, she's here, oh no, she's here, oh no, she's ẹjọ ẹjẹ ká dúpẹ́ ká padẹ wọ́pọ̀ náà ó ní wọ́n gbìyànjú lẹ́jẹ̀bú kí àwùjalẹ̀ ó fún wọn ní kí àwùjalẹ̀ ó fún wọn lóye mẹ́ṣọ́ ẹ̀yìn náà rí pé tí mọ́mí bá ń lọ if you are kó o tẹ̀ fẹ́ ṣe tàbí kójú ẹ̀ oúnjẹ ṣe kí ni wàá ṣe òkú báyìí wàá rú báyìí kábíyèsí o mọ́mí ẹ̀mí ọjọ́ láti kékeré up to this age may God continue to be with you. Wẹ́n ọ̀tún ẹ ṣe kan ẹ̀fọ́ àrùn ti mọ́mí o orí ẹ̀yìn náà ẹ̀yìn mẹ́tẹ̀ẹ̀ta àti wáyìtì àti mọ́mí náà ẹ̀rí bá ti ṣe ẹ̀rọ ọ̀nà gbégbà irú àwọn ọkọ̀ bá wọ̀nyí láìlú àbábá wa máa ń fẹ́ ẹni tọ́lọ́ bá bùn ẹgbọ́n ẹlòmíì ọdọ́lúwà òní fi sílẹ̀ tó lè kó lọ bí gbọ̀ngàn ìwé libit is in the bank, it will be in the bank and people will be fighting over it, go and bring legal of administration before your will can be perfected, etc. So ẹjọ́ ẹ̀yìn náà kọ bí wọn ọlọ́run náà ṣe dáadáa fún yín o lẹ́ẹ̀kan sí i àdúpẹ́ lọ́wọ́ yín ó yẹ kẹ́ ẹ ṣe lénìí kó tẹ̀ ẹ ní ṣàṣe mọ́ bọ́dí bá wa ronú díẹ̀ o kó ronú díẹ̀ kó wá sí gbèríko o kó ṣe máa ṣe mẹ́rin ló lè kó wá má gbà lọ́wọ́ ẹ o kí ló ṣe máa rí ni ẹ once again I thank you for giving me the floor but I have to take permission very soon to go back home because I have another important engagement there. Once again, where is our MC? MC. Yeah. Thank you. Number 121 Mobola district Ijebu Ode e ba wa sanitize owo won ko to di pe ma pe kabiyesi e ba mi pa atewo fun won awon olori ire number 1 gbogbo ana olori ire ni wa o ama won la koko pe ki kabiyesi present fun won bí ìrìn ránṣọ yìí ń ta pẹ̀lú bí gbogbo nǹkan ṣe wọ́n nàìjíríà fún omi iye tí ó jẹ́ o àwọn ẹgbẹ́
amúnidára tọ kábíyèsí ti wà ní. Lọ fi kọrùn lọ mú wá gbọ́rọ̀ wá fi kọrùn jáde lọ sọ́dọ̀ ìyálóde o. Ìgbé màmá mi tó fún mi ní máṣíìnì yìí ọlọ́run kó jẹ́ fún màmá náà kó fẹ́ fún wa. Ẹ̀yin náà fẹ́ fún yìí bẹ́ẹ̀ bábà fọ́ọ̀mù league of alumni of. Kóyà ẹ̀rì gbẹ́gbẹ́gbọ̀n. Wọ́n ní ìlẹ́sẹ̀ yìí wá ìlẹ́sẹ̀. Mo máa kí ọba yọ̀bẹ̀ ọba yọ̀bẹ̀ ọba nílé o. Mo ní mo bá ẹ ṣàbúrà mo yà lóde ọ̀gbìn ìlú láìpẹ́ o. Ni wọ́n gbé machine wọn. Ọyìn mọ́ lẹ́nu di nísìnyí, ẹ̀yin kẹ́ ẹ̀rọ ọdún pa. Ẹ̀yin lẹ́nu bí o. Yọ kó bá máa ránṣọ tiẹ̀. Tó sìn Adé Nike láti number 3. Láti number 3 Ayébami Street. Aṣèlélẹ́ yìí tó Mrs. Eniola ẹni ìtàn olúdarí ń bo ni wọ́n wà. Mrs. Rukayat Ọlágúnjú Èyí máa lọ sọ́run. Mrs. tó púpọ̀ àwọn wọ̀nyí ni bàbá wa alákìjà ni wọ́n bá wa present. Ẹ̀kọ́ sẹ́yìn ló rí ọ̀jọ́. No, ok, I'll be video for you. Oya, let's go. Ayé Kaide, ìyálóde will let me down. Wait, I'm doing it also. So, tí kọ́mù lóru omi láti dán ẹ̀họ́, kí ni ìyá ìgbò àwọn empowerment? Kí ló fẹ́ ṣe? I've always known you to be a great man. That you have proved to me today that you are indeed a great man. Táwọn fẹ́ kọ fún màmá àwọn gẹ́gẹ́ bí ìyálóde ọ̀fìn Jebolan. Ẹ dákun máa bọ̀ níwájú ẹjọ́. Àkó yín wù mí. Màmá o, màmá o, Olúwa dá màmá sí fún wa. Màmá ṣe ẹ ní copyright gbogbo àwọn orin tẹ́ ẹ kójọ yìí. Orin olórin bíi mẹ́rin ilẹ̀ kó papọ̀. Àwọn kan ń lo tẹ́nù, àwọn kan ń gbogbo ọjà kan ti ẹ̀kan báyìí ilẹ̀ papọ̀. Inú wa ń dùn lágbára Ọlọ́run kò ní. Ọdún ìlú mẹ́rin
I do salute him. You see, for pushing. What is your draw from our leg? I don't want to see that draw over. Same, I go follow. I'm in the association. Kick a piece of our sheep. Thank you, Kabisi. Liberty, Kabisi, present. Àwọn èèyàn tún ti ń sá bí microphone bí kì í sọ kódà bí pé òun mi ló kọ́kọ́ fẹ́ gbọ́. It's all right. Dàbẹ́ ẹ̀ ṣáà jẹ́ ń lo wọ̀nba ilé tí wọ́n lò ń gbé.